ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ẹ nífẹ̀ẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ dénú náà ní kẹ́ ẹ sọ fún gbogbo òlù pé orí ìpinnu àṣà ò gbọ́dọ̀ wọlé gbẹ́yẹlé níjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ dúró lé. ó ti yé mi bàbá, mo sì ń lọ rèé fọn rere rẹ̀ náà nu. iléeṣẹ́ ètò ìròyìn àṣà òun ìrìn àjò afẹ́ tìpínlẹ̀ Ọ̀yọ́ ló ń kéde. ẹ káàsán, èyí ni rédíò Aloore láti yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ GSM tó kalẹ̀ sí iléeṣẹ́ ètò ìròyìn àṣà àti ìrìn àjò afẹ́ lọ́gbà secretariat nílùú Ìbàdàn. ìròyìn Ọ̀yọ́ la mú wá fún yín. Orúkọ tèmi ni Bùkọ́lá Bákàrè. Ṣáájú ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Gómìnà Mákindé yan arábìnrin ẹni ọdún 27 gẹ́gẹ́ bí olùdámọ̀ràn pàtàkì. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣetán àti ṣàmúlò ẹ̀rọ amúnáwá 28 tíjọba àtẹ̀yìnwá ti patì fún lílò. Ìgbìmọ̀ tó ń gbọ́ awuyewuye ìfìyàjẹni lọ́nà àìtọ́ pè fún ṣíṣe ojúṣe lágbègbè ẹni. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ti fọwọ́ sí ìyànsípò arábìnrin Ìfẹ́dayọ̀ Sadiat Ológbùrò ẹni ọdún 27 gẹ́gẹ́ bí olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ìmọ̀ òfin. Ìyànsípò arábìnrin Ìfẹ́dayọ̀ yìí ló tún ṣàfihàn pé gómìnà Ṣèyí Mákindé kò kọ iyán àwọn ọ̀dọ́ kéré nínú ìṣèjọba rẹ̀. Amòfin Ìfẹ́dayọ̀, ẹni tó kẹ́kọ̀ọ́ jáde lókè òkun, ni ó jẹ́ ẹni tí ọjọ́ orí rẹ̀ kéré jùlọ nínú ìṣèjọba gómìnà Mákindé. Ìfẹ́dayọ̀ jẹ́ ọmọ bíbí Alhaji Musibau Túndé àti Alhaja Bọ́lá Ológbùrò. Ó gboyè ìmọ̀ òfin nílé ẹ̀kọ́ gíga fásitì nílùú United Kingdom lọ́dún 2015 tó sì tún tayọ láàrin àwọn ẹlẹgbẹ́ rẹ̀ pẹ̀lú ipò àkọ́kọ́. Nígbà tó wà gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́, ó máa ń ṣojú ilé ẹ̀kọ́ gíga fásitì rẹ̀ nípa fífarajìn àti kíkọ́ àwọn èèyàn lórí ètò oríṣiríṣi, èyí tó mú gba àmì ẹ̀yẹ ẹ̀kọ́ ọ̀fẹ́ Taylor Walton Solicitors Scholarship. Túnwẹ̀, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ pé òun ti ṣetán láti ṣètò rírí àti ṣíṣàmúlò àwọn ẹ̀rọ amúnáwá 28 káàkiri ẹkùn mẹ́tẹ̀ẹ̀ta tó wà nípínlẹ̀ Ọ̀yọ́, èyí tí wọ́n ti patì láìlò lọ́jọ́ tó ti pẹ́. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe àlàyé ọ̀rọ̀ ọ̀hún pé àwọn ẹ̀rọ amúnáwá yìí ló jẹ́ rírà lásìkò ìṣèjọba gómìnà Adébáyọ̀ Àlàó Àkàlà, èyí tí wọn kò ṣàmúlò rẹ̀ títí di àsìkò tí ìṣèjọba olóògbé Abíọ́lá Ajímọ̀bí fi tẹnubodò. Kọmíṣánná fọ́rọ̀ agbára àti ohun àlùmọ́ọ́nì nípínlẹ̀ Ọ̀yọ́, amòfin Tèmilolú Àṣàmú, ló sọ èyí di mímọ̀ lọ́fíìsì rẹ̀. Ó ṣe lálàyé pé àwọn ẹ̀rọ amúnáwá yìí ló jẹ́ rírà pẹ̀lú owó aráàlú, wọ́n sì gbọ́dọ̀ lè wúlò fún aráàlú ni. Àṣàmú ní ìṣèjọba tó wà lóde báyìí nípínlẹ̀ Ọ̀yọ́ jẹ́ èyí tó nífẹ̀ẹ́ sí ìgbáyégbádùn àwọn aráàlú, tó sì tún gbàgbọ́ pé mùdùmúdù ìjọba gbọ́dọ̀ tàn dé tilé toko. Ó ní ìṣèjọba gómìnà Ṣèyí Mákindé kò ní lajú sílẹ̀ o, kí ó sì máa wo àwọn ohun tí wọ́n fi owó aráàlú rà kó sì máa bàjẹ́, pàápàá jùlọ tó jẹ́ pé àwọn èèyàn tó nílò ẹ̀rọ amúnáwá náà ń lálàsé, ní pàtàkì jùlọ láwọn ẹsẹ̀ kùkú. Ó wá pè fún ìfọwọ́sowọ́pọ̀ àwọn aráàlú sí ìṣèjọba yìí kó lè ṣe àṣeyọrí. Ẹ̀wẹ̀, ìgbìmọ̀ tó ń gbọ́ awuyewuye tó ṣúyọ lórí ọ̀rọ̀ ìfìyàjẹni láìtọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ ti fìdí rẹ̀ múlẹ̀ pé ó ṣe pàtàkì láti máa ṣojúṣe sí agbègbè tá a bá ń gbé. Èyí ni kókó ohun tó jẹyọ lásìkò ìfarahàn àti ìgbẹ́jọ́ tó wáyé lánàá, níbi tí ọ̀gbẹ́ni Olúṣẹ́gun Ìṣádélé, ẹni tó farahàn níwájú ìgbìmọ̀ yìí, ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí ìgbìmọ̀ ọ̀hún pé kí wọ́n rọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ láti ra ọkọ̀ ayọ́kẹ́lẹ́ mìíràn fún òun.
ọ̀gbẹ́ni ìṣádélé ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ òun jẹ́ gbígbé lọ sí àgọ́ ọlọ́pàá tó wà ní alábẹ̀bẹ̀ látàrí ìjàmbá ọkọ̀ tó wáyé láàrin òun àti alálùpùpù kan èyí tó fà á tí wọ́n fi gba ọkọ̀ rẹ̀ sílẹ̀ títí di ọjọ́ 22 oṣù kẹwàá ọdún tó lọ tí àwọn olùfẹ̀hónúhàn kan lásìkò EndSARS sì jó ọkọ̀ náà mọ́ àgọ́ ọlọ́pàá tó wà ní alábẹ̀bẹ̀ nígbà tó kó àwọn ìwé ọkọ̀ tó jóná ọ̀hún fún àyẹ̀wò ọ̀kan lára àwọn ọmọ ìgbìmọ̀ ọ̀hún ọ̀jọ̀gbọ́n olúwọlé akíntayọ̀ wá fi ojú lámẹ̀tọ́ wo ìwé ọ̀hún tó sì ṣàkíyèsí pé olùpẹ̀jọ́ kò fìgbà kankan san owó lórí ọkọ̀ ọ̀hún sínú kòtò ọba ìpínlẹ̀ ọ̀yọ́ ọ̀jọ̀gbọ́n akíntayọ̀ sọ di mímọ̀ pé nígbà tó jẹ́ pé inú kòtò ìpínlẹ̀ èkó ní owó orí ọkọ̀ ọ̀hún lọ yóò ṣòro fún ìgbìmọ̀ àwọn láti kàn án nípa fúnjọba ìpínlẹ̀ ọ̀yọ́ láti ran ọ̀gbẹ́ni ìṣádélé lọ́wọ́ nípa ríra ọkọ̀ mìíràn fún bí ó tilẹ̀ jẹ́ pé ó rò mọ́ ẹjọ́ rẹ̀ pé ọdún 1977 lòun ti ń gbé ìpínlẹ̀ ọ̀yọ́ ọ̀jọ̀gbọ́n akíntayọ̀ wá lo àsìkò ọ̀hún láti rọ àwọn èèyàn nípínlẹ̀ yìí láti máa ṣe ojúṣe wọn sí ìpínlẹ̀ ọ̀yọ́ ní pàápàá jùlọ ìpínlẹ̀ tí wọ́n bá ń gbé. kí n tó máa lọ ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn yìí lẹ́ẹ̀kan sí i. gómìnà mákindé yan arábìnrin ẹni ọdún 27 gẹ́gẹ́ bí olùdámọ̀ràn pàtàkì. ìjọba ìpínlẹ̀ ọ̀yọ́ ṣetán àti ṣàmúlò ẹ̀rọ amúnáwá 28 tíjọba àtẹ̀yìnwá ti pàtì fún lílò. bákan náà la mú wá fún yín pé ìgbìmọ̀ tó ń gbọ́ awuyewuye ìfìyàjẹni lọ́nà àìtọ́pè fún ṣíṣe ojúṣe lágbègbè ẹni. èyí lópin ìròyìn ọ̀yọ́ fún tọ̀sán òní láti rédíò Aloore lọ́gbà secretariat nílùú ìbàdàn. ẹ pàdé wa láago 4 fún ròyìn àgbáyé. bákan náà ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́ fún ròyìn ọ̀yọ́ lédè òyìnbó ní kété tá a bá ti parí ìròyìn yìí. lẹ́ẹ̀kan sí orúkọ tèmi ni Bùkọ́lá Bákàrè. ẹ ṣeun tẹ́ ń tẹ́tí sí wa. àṣà ò gbọ́dọ̀ wọlé gbẹ́yẹlé àṣà ò gbọ́dọ̀. ẹ ǹlẹ́ bàbá àdìo. ẹ wo aṣọ ọ̀gbẹ́yẹlé nìkan mọ́ nísìn ẹlẹ́yẹlé gan-an làṣà ń gbé ọ̀rọ̀ ojú òní ìmọ̀ wa rí yín fún. ṣé ẹ rí i nígbà tí ìjọba kọ̀ tí ó sọ̀rọ̀ láwọn ọ̀dọ́ ti ṣaṣara bàgbó pé kí gbogbo àwọn oníṣẹ́ bí ó kù lágbègbè wa ni wọ́n bá níjọba sọ pé kámórí wá ká fọrùn lẹ̀. tá ń sọ bẹ́ẹ̀ àdìo ìwọ náà sì tún pẹ̀lú ọ̀bọ jáwúra mi bí wọ́n mọ̀ pé nǹkan tíjọba ìpínlẹ̀ ọ̀yọ́ ń sọ ni pé a lè fi nǹkan tó kù díẹ̀ káàtó ṣàtúnṣe nǹkan tí ò dáa ó dáa àdìo láti gbẹ̀ tí wàá déhùn ṣé eégún kan ti wá yọrẹ sí babaláwo yín bí. rárá o bàbá. ní nǹkan tó jẹ́ pé kẹ́yìn ọ̀dọ́ tó fọn níjọba ti yàwó tùlù fún ẹ̀ṣọ́ aláàbò àmọ̀tẹ́kùn pé kí wọ́n fi tọ̀gbẹ́ tààlà láti lé gbogbo àwọn ẹni ibi jáde ní kọ̀lọ̀fín wọn bẹ́ẹ̀ ló ṣètò ọlọ́pàá scrodom ibi fáàbò gbogbo wa nípìnlẹ̀ ọ̀yọ́ náà ni ṣèjọba tó wá ṣèyún ní òwà rẹ̀ nìràn lẹ́rù ni ó tún mọ́ ọkọ̀ fẹ́ bí. ọ̀rọ̀ yín yé mi bàbá àmọ́ ọ̀tọ̀ ní táwọn èèyàn mọ̀ ń wíìkì. àwọn ará bíi ti tòṣèlú bọ̀ ọ́nù nígbà àtàkùté wọn mẹ́tẹ̀ẹ̀ta òré ó rí wọn lórí ẹ̀rọ ayélujára táwọn ti ròyìn òfegè ní ibi láti sọ̀jọba gómìnà Ṣèyí Mákindé ní súná bú ni. bàbá kí là á wàá ṣe ṣé ẹ mọ̀ pọ́rọ̀ ọ̀sọ́kùsọ bíi náà nú ẹ̀rùn ni. ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ẹ nífẹ̀ẹ́ ìpínlẹ̀ ọ̀yọ́ dénú náà ní kẹ́ ẹ sọ fún gbogbo òlù pé orí ìpinnu àṣà ò gbọ́dọ̀ wọlé gbẹ́yẹlé níjọba ìpínlẹ̀ ọ̀yọ́ dúró lé. ó ti yé mi bàbá mo sì ń lọ rèé fọn rere rẹ̀ náà nu. iléeṣẹ́ ètò ìròyìn àṣà ohun ìrìn àjò afẹ́ tìpínlẹ̀ ọ̀yọ́ ló ń kéde. You are tuned to Aloore Radio, broadcasting from Ibadan, Oyo State, Nigeria. This is Aloore Radio, transmitting from the GSM studio at the Ministry of Information, Culture and Tourism, Secretariat Agodi, Ibadan. This is Oyo News. I am Olukemi Omotosho. First, the highlights. Makinde appoints 27-year-old lady as special assistant. Oyo government to energize 28 abandoned transformers across the state. Panel restates need to be responsible to community. Now the news in full. Oyo State Governor Engineer Seyi Makinde has appointed a 27-year-old lady, Ifedolapo Saidat,
Ologburo as Special Assistant on Legal Matters. Ifedolapo appointment is another testament to Seyi Makinde's Youth Inclusion in Governance initiative. The United Kingdom trained lawyer may eventually become the youngest in Makinde's administration, as she will be 27 in April 2021. Ifedolapo, who was born to socialite parents Alhaji Musbau Tunde and Alhaja Bola Ologburo, graduated from the University of Hertfordshire, United Kingdom in 2015 with a first-class honor. As a student, she represented her university in voluntary tutoring programs and was the best overall student during her time, making her receive the Taylor Walton Solicitors Scholarship. Also, Oyo State government has declared, Oyo State government has declared that it was set to energize 28 transformers in the 3 senatorial districts in the state. Most of the transformers were procured during the tenure of former Governor Adebayo Alao Akala and were not energized throughout the duration of reign of late Abiola Ajimobi. The State Commissioner for Energy and Natural Resources, Barrister Temilolu Seun Ashamu, stated this in a statement issued at his office in Ibadan. According to him, the project would cost a sum of 247 million naira only to connect the transformers to the national grid. He revealed that the transformers were procured with the public fund and they must be put to use for them to have value in the interest of the masses. Ashamu restated the commitment of the present administration to boost socio-economic activities of the people as he called on his citizens and residents of Oyo State to support Governor Seyi Makinde's administration for its achievement on all its laudable goals to move the state forward. He noted that those transformers were lying fallow and government could not wait till they become obsolete, especially when they were intensely needed for their services, most importantly at the rural areas. Meanwhile, the Oyo State Judicial Panel of Inquiry has stated the need to be responsible to the community. This was the central message at the Tuesday sitting, where a victim of the EndSARS protest, Mr. Olusegun Ishadele, who had been paying revenue on his car to Lagos State government, appealed to the Oyo State government for restitution of his car that was burnt by protesters. During his appearance, Mr. Ishadele appealed to the state to buy another car for him. He said his vehicle was impounded by the police at Alabebe Police Station, Ibadan, because he had an accident with a commercial cyclist till October 22nd, when some protesters besieged the station and burnt every vehicle found in the compound. Mr. Ishadele tendered the vehicle documents, a feat faulted by one of the members of the panel, Professor Oluwole Akintayo, who observed that the petitioner had not been paying for his vehicle's documents to the coffers of Oyo State government, but to Lagos State. Professor Akintayo said, for this reason, Oyo State government is not under any obligation to come to the aid of the victim, despite his claims of having been a resident in Oyo State since 1997. Professor Akintayo, however, appealed to the people to ensure that their revenues are paid where they reside. The panel had therefore adjourned the case till the following week. That ends the news. Once again, the highlights. Makinde appoints 27-year-old lady as special assistant. Oyo government to energize 28 abandoned transformers across the state. Panel restates need to be responsible to community. That ends Oyo News. Join us for World News at 4 p.m. I am Olukemi Omotosho. Thanks for listening and God bless you. You are tuned to Aloore Radio, broadcasting from Ibadan, Oyo State, Nigeria. Yeah, I'm back at you. I'm back at you.